Àgbẹ̀kẹ́gbẹ́ adílẹ̀ ọ̀dìdẹ. Àgbẹ̀kẹ́gbẹ́ adílẹ̀ ọ̀dìdẹ ọdún ẹ̀ lóde. Àgbẹ̀kẹ́ nation. Obìnrin wá wá wówó. Akọni obìnrin ni. Obìnrin takuntakun ní sọdún lónìí o. Àgbẹ̀kẹ́adé arúmọdá ẹwà lóbìnrin ni. Agbọ́mẹ́kọ rẹ̀ o. Òwe kèlè kórè ẹlẹ́mọ̀ ó túká. Àgbẹ̀kẹ́ o. Ojoojúmọ́ tá a bá ti jí sáyé látọdún. Aláìní jí sáyé mọ́ bèlè lùmọ̀rẹ́ wá níjẹ́ orí. Àgbẹ̀kẹ́ olólẹ̀ yípo pínpín ìdá olólẹ̀ yípa o. Torí pẹ́pẹ́pẹ́ lòún ṣe ìyàrá. Àtẹ̀pẹ́lẹ́sẹ̀ tẹ̀ lójèrè. Ìsẹ́yìn o ọmọ ẹ̀bẹ̀ ní ilé ọ̀tọ̀ ọmọ ọ̀sàlàsàlà ni o. Ọmọ tó torí àlejò ogun ní kó mọ̀ kó jẹ lọ o. Ìwé tí jáde kẹ́lẹ́ yín tábàdò jọ́jẹ́ tọ́ papọ̀ nílé yín o. Ìwọ lọ́wọ́ aṣẹ́ tí mú mi tó dá Àgbẹ̀kẹ́ o. Ọmọ aṣẹ́ tí mú mi tó dá àwọn dàgòjòkòjò. Àgbẹ̀kẹ́ ni ó mọ̀ kí n kò lọ sí ènìyàn rárá. Kékeré sẹ́yìn òkú ni wọ́n ká o. Àgbà sẹ́yìn kọ́ aṣọ ni wọ́n mú. Tó bá fẹ́ gidi nínú aṣọ gbàsẹ́yìn o. Ẹ̀bẹ̀ nílé o tó mọ̀ bọ̀lọ̀. Àyẹ̀wò àbúgbà mímọ́. Àgbẹ̀kẹ́ ọba yọ̀yọ̀ rẹ̀. Òṣèré ni yọ̀ wọ́n nílẹ̀ òbí. Ẹlẹ́yìn àtẹ̀gá ni